ya gba lo na ro kutukutu ai ah oro mo isu su mi ah ikuda isi se to nje kale ko si a le gbe wole ikuda isi e ka ro o baba mi o nje yi mo ti seto kale yi o emi ti lo si bi ayeye ojo ibi arewa omo be lo to ni o se ikuda isi to re mi leti yo da fun o arabiri ọpẹ yemi wura ola egba to mi omo adebayo oni lojo ibi re o si opolopo dulaye o ani kun owo ani kun omo ai ku bale oro be ni be ikuda isi won bo olohun ki ti e kokko seto nto ki je ko seto nto ikuda isi omo lo ikuda isi omo mi se ni la ro kutukutu ti n ba mu o